That means we are not going to different scriptures. Bible verse ẹyọ kan náà ni. We are only making use of a verse. Ṣùgbọ́n wo chapter tó bá wà lábẹ́. So we are going to look at the different chapters under him. Mo wà nínú ìwé Jonah. And the book of Jonah. Mo wà nínú ìwé Jonah. The book of Jonah. Ìwé wòlíì Jonah. The book of prophet Jonah. Ìwé wòlíì Jonah. The book of prophet Jonah. Orí rẹ̀ ìkejì. Chapter 2. Ìwé wòlíì Jonah orí kejì. The book of prophet Jonah chapter 2. Mo wá kà á láti ẹsẹ̀ ìkeje dé ẹsẹ̀ ìkẹwàá. I read from verse 7 to 10. Nígbà tí ó rí ọkàn mi nínú mi, èmi rántí Olúwa. Àdúrà mi sì wá sọ́dọ̀ rẹ̀ sínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. Àwọn tí kíyèsí èké asán kọ àánú ara wọn sílẹ̀. Ṣùgbọ́n èmi ó fi ohùn ìdúpẹ́ orí ẹbọ sí ọ. Èmi ó fẹ́ ẹ̀jẹ̀ tí mo jẹ́ ti Olúwa ní ìgbàlà. Olúwa ti sọ fún ẹja náà, ó sì pẹ Jónà sórí ilẹ̀ gbígbẹ. Kájọ ẹ̀ sì fi ń gbọ́. When my life was slipping away. When my life was slipping away. I remembered you. I remembered you. And in your holy temple. And in your holy temple. You heard my prayer. You heard my prayer. All who worship worthless idols. All me God. All who worship worthless idols. All who worship worthless idols. Turn from the God. Me God. Turn from the God. Turn from the God. Who offers them mercy. Who offers them mercy. But with shouts of praise. Me God said. But with shouts of praise. But with shouts of praise. I will offer a sacrifice. I will offer a sacrifice. To you, my Lord. To you, my Lord. I will keep my promise. And I will keep my promise. Because you are the one with power to save. Because God is the one with power to save. The Lord commanded the fish. And the Lord commanded the fish. To vomit up Jonah. To vomit up Jonah. On the shore. Orí ẹ̀ pé mo like fluent English yẹn, ó fluent dáadáa mo gbádùn ẹ̀. Jonah chapter 1. The book of Jonah chapter 1. Jonah orí kìíní. Jonah chapter 1. Mo wá kà á láti ẹsẹ̀ kìíní bí ẹsẹ̀ karùn-ún. From verse 1 to 5. Ǹjẹ́ ọ̀rọ̀ Olúwa tọ̀ Jonah ọmọ Amátíà wá? Wípé ìdè lọ sí Nínéfè, ìlú ńlá ni, kí o sì tún gbé sí nítorí àrùbùrù wọn gòkè wá síwájú mi. Ṣùgbọ́n Jonah dìde láti sá lọ sí Táṣíṣì kúrò níwájú Olúwa. Ó sọ̀kalẹ̀ lọ sí Jópa, ó sì rí ọkọ̀ kan tí ó lọ sí Táṣíṣì. Bẹ́ẹ̀ ni ó sanwó ọkọ̀, ó sọ̀kalẹ̀ sínú rẹ̀ láti bá wọn lọ sí Táṣíṣì kúrò níwájú Olúwa. Ṣùgbọ́n Olúwa rẹ̀ tó fún lágbáde sí ojú òkun, ìjìnlẹ̀ sì wá sínú òkun. Tó bẹ́ẹ̀ tí ọkọ̀ náà dàbí pé yóò fọ ẹsẹ̀ karùn-ún tí màá ti dánu dúró. Nígbà náà ni àwọn atukọ̀ bẹ̀rù, olúkúlùkù sì kígbe sí Ọlọ́run rẹ̀, wọ́n sì kó ẹrù tí ó wà nínú ọkọ̀ dà sínú òkun láti mú. Ṣùgbọ́n Jónà padà sí ẹ̀gbẹ́ ọkọ̀, ó dùbúlẹ̀, ó sùn wọra. One day the Lord told Jonah, the son of Amittai, to go to the great city of Nineveh and say to the people, the Lord has seen your terrible sins, you are doomed. Instead, Jonah ran from the Lord. He went to the seaport of Joppa and bought a ticket on a ship that was going to Spain. Then he got on the ship and sailed away to escape. But the Lord made a strong wind blow, and such a bad storm came up that the ship was about to be broken to pieces. The sailors were frightened, and they all started praying to their gods. They even threw the ship's cargo overboard to make the ship lighter. All this time, Jonah was down below deck, sound asleep. I'm still in the book of Jonah. Mo wá gbé láti ẹsẹ̀ kejìlá dé ẹsẹ̀ 17. From verse 12 to 17. Listen as we read those. Ó sì wí fún wọn pé, ẹgbẹ́ mi yẹ sọ mí sínú òkun. Bẹ́ẹ̀ ni òkun yóò dákẹ́ yìí. Nítorí èmi mọ̀ pé nítorí mi ni ẹ̀fí ìfẹ́ ìṣe débẹ̀. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà wà kíkan láti mú ọkọ̀ wá sí ilẹ̀. Ṣùgbọ́n wọn kò lè ṣe nítorí tí òkú rù ó já ẹ̀fí ìfòríwé wọn sí. Nítorí náà wọ́n ti gbé sí Olúwa, wọ́n sì wípé àwádọ̀ Olúwa àwádọ̀ má jẹ́ kí àwa kí ó ṣègbé nítorí ẹ̀mí ọkùnrin yìí
má jẹ́ kí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sì wà ní ọrùn wa. Nítorí ìwọ Olúwa tí ó mọ, nítorí ìwọ Olúwa tí ó ṣe bí ó ti wù ọ́. Bẹ́ẹ̀ ni wọ́n gbé Jónà tí wọ́n sọ ọ́ sínú òkun. Òkun sì dákẹ́ ríru rẹ̀. Nígbà náà ni àwọn ọkùnrin náà bẹ̀rù Olúwa gidigidi. Wọ́n sì rú ẹbọ sí Olúwa, wọ́n sì jẹ́jẹ́ ẹsẹ̀ 17. Ṣùgbọ́n Olúwa ti pàṣẹ, Olúwa pèsè ẹja ńlá kan láti gbé Jónà. Jónà sì wà nínú ẹja náà ní ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta. Jonah told them, throw me into the sea, and it will calm down. I am the cause of this terrible storm. The sailors tried their best to row to the shore, but they could not do it, and the storm kept getting worse every minute. So they prayed to the Lord, please don't let us down for taking this man's life. Don't hold us guilty for killing an innocent man. All of this happened because you wanted it to. Then they threw Jonah overboard, and the sea calmed down. The sailors were so terrified that they offered a sacrifice to the Lord and made all kinds of promises. The Lord sent a big ship to swallow Jonah, and Jonah was inside the fish for 3 days and 3 nights. Mo wá fẹ́ parí ẹ̀ sínú ìwé Jónà orí kẹrin báyìí. I want to end it in the book of Jonah chapter 4. Ó máa ń dùn mọ́ mi tí n bá àwọn tó ń ṣí gbèrè bí mo ṣe ń sọ. I'm always happy when I see people opening the Bible. Ìwé Jónà orí kẹrin báyìí. The book of Jonah chapter 4. Mo wá gbé láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ kẹfà. I read from verse 1 to 6. Ṣùgbọ́n ó bà Jónà nínú jẹ́ gidigidi. Ó sì bínú púpọ̀. Ó sì gbàdúrà sí Olúwa. Ó sì wí pé, èmi bẹ̀ ọ́ Olúwa, ọ̀rọ̀ mi kò wá yí nígbà tí èmi wá sí ilé mi. Nítorí náà ni mo ṣe sá lọ sí Tásìsì síwájú. Nítorí èmi mọ̀ pé Ọlọ́run olórí ọ̀fẹ́ ni wọ́n àti aláàánú, ó lọ́ra láti bínú, ó sì ṣe púpọ̀, ó sì rú nígbàrà ibi náà. Ǹjẹ́ nítorí náà, Olúwa, èmi bẹ̀ ọ́, gba ẹ̀mí mi kúrò lọ́wọ́ mi, nítorí ó sùn fún mi láti kú ju láti wà láàyè lọ. Nígbà náà ni Olúwa wí pé, ìwọ ṣe rere láti bínú. Jónà sì jáde kúrò ní ìlú náà, ó sì jókòó ní ìhà ìlà oòrùn ìlú náà. Ó sì pa àgọ́ kan níbẹ̀ fún ara rẹ̀. Ó jókòó ní ibojì lẹ́bàá rẹ̀ títí yóò fi rí ohun tí yóò ṣe sí ìlú náà. Òun Ọlọ́run sì pàṣẹ ìtàkùn kan. Ó sì ṣe kí ó dókè wá sórí Jónà kí ó lè ṣíjìbò lórí láti gbà á kúrò nínú ìbànújẹ́ rẹ̀. Jónà sì yọ ayọ̀ ńlá nítorí ìtàkùn náà. Jonah was really upset and angry, so he prayed, Our Lord, I knew from the very beginning that you would not destroy Nineveh. That's why I left my country and headed for Spain. You are a kind and merciful God, and you are very patient. You always show love, and you don't like to punish anyone, not even foreigners. Now let me die. I had the better object. The Lord replied, What right do you have to be angry? Jonah then left through the east gate of the city and made a shelter to protect himself from the sun. He sat under the shelter, waiting to see what would happen to Nineveh. The Lord made a vine grow up to shade Jonah's head and protect him from the sun. Jonah was very happy to have the vine. Ẹgbẹ́ ọwọ́ méjèèjì sókè. Raise up your 2 hands. Má ṣagídí, má ṣàìgbọràn, gbé ọwọ́ rẹ méjèèjì sókè. Do not disobey, raise up your 2 hands. Èmi pàṣẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Ẹni tí rìn máa pa ẹ́ pọ̀ láàárín ibi tó wà síbi tí ò jìnnà, tí wàá bẹ̀ ti pàṣẹ ẹ̀sẹ̀mí ẹnu tàbí gba láàbò ara. Lọ́jọ́ tó kù ní 2021, ẹni yẹn ìrìn àjò ní pààyàn pọ̀. Ibi tá a kà yìí. Where we rest. Níbẹ̀ ni mo ti fẹ́ jíṣẹ́ Olúwa fún yín. That is where our Father wants to deliver the message of God to us. Ìwé Jónà là ń kà látàárọ̀. We are reading the book of Jonah. Ibi tá a ti jọ ẹsẹ̀ àyọkà wa. Where we took our Bible passage. Ìwé Jónà orí kejì láti ẹsẹ̀ keje bí ẹsẹ̀ kẹwàá. Is the book of Jonah chapter 2 verse 7 to 10. Jónà wípé. Jonah says, Èmi ó kígbe sí Olúwa. I will call upon the Lord. Èmi ó gbàdúrà sí nínú tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. I will pray to him in his holy temple. Náà, ó ní àwọn tó ń ṣèké ohun asán. Ó ní wọ́n kọ àánú ara wọn sílẹ̀. He said those that are worshiping idols as forsaking mercy. Ó ní ṣùgbọ́n
He said, but Èmi ó fi ohun ìdúpẹ́ ńlá kígbe sí Olúwa. I will shout praises to the Lord, Èmi ó sì sẹ́ ẹ̀jẹ̀ tí mo jẹ. and I will pay my sacrifice. Nígbà tó sọ̀rọ̀ yẹn tán, When he said all this, Olúwa sì pàṣẹ fún ẹja láti pọ Jónà sórí ilẹ̀ the gbígbẹ. Lord commanded the fish to vomit Jonah. Tẹ́ ẹ bá wọ bí tí ìtayé arákùnrin yẹn ti bẹ̀rẹ̀ sàn. If you look at where the history of that man started from, Olúwa arọ́wò ní Jónà lọ sí ìlú Nínéfè láti lọ kìlọ̀ fún wọn nípa ìbínú tó ń bọ̀. the Lord sent Prophet Jonah to the town of Nineveh to warn them over the anger of God that is coming. Ó má ṣe o. Olúwa arọ́wò ní Jónà láti lọ jíṣẹ́ ibi tó ń bọ̀ fún wọn nípa ìlú Nínéfè. The Lord sent Prophet Jonah to the town of Nineveh to deliver the message of the anger of the Lord that is coming. Àmọ́ torí pé Jónà mọ̀ pé ó pọ́sibù kọ́rù ó padà ṣàánú àwọn èèyàn yẹn Jónà sá lọ sí Tásísì. But Jonah knew it is very possible for God to show mercy over those people. That was why Prophet Jonah ran to Tarshish. Eléyìí ló fà á tó ló wá fi pàṣẹ fún ẹja láti gbé Jónà mi sá. That was why the Lord commanded the fish to swallow Jonah. Ìjẹ́ ẹjẹ́ mọ̀ pé Do you know that ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà nínú ìdààmú àti wàhálà báyìí. a lot of people that is in trouble, Ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú wàhálà àtògùn kan lọ́wọ́lọ́wọ́ a ìṣà. lot of people that is in one trouble or battle, Ọlọ́run ló mọ̀ ọmọ fàyè gbàdàmú tó wà nínú ẹ̀. God intentionally put you there. Ọlọ́run máa mọ̀ fàyè gbà ọkọ̀ wà nínú wàhálà tó wà yẹn. God deliberately put you there. Torí bẹ́ẹ̀ fẹ́ kó o ṣe òṣè tí wọ́n fẹ́ ṣe ló ń ṣe. Because what God wants you to do, you didn't do it, you are doing what pleases you. Ọlọ́run máa mọ̀ fàyè gbà ọkọ̀ wà nínú wàhálà torí bẹ́ẹ̀ kì í ṣe nítorí fẹ́ kó o ṣe ló ń ṣe láyé. God wants you to be in that trouble because you are not doing what He wants. Ẹ wá gba ilé ìtajà gbogbo ènìyàn sà. Now listen to this, everybody. Ìjẹ́jẹ́ mọ̀ pé Do you know that pẹ̀lú bọ́lá ṣe fi ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sínú wàhálà àtògùn tó níran tá a wà yìí. despite how God put the life of so many people in trouble, Síbẹ̀ Ọlọ́run ti ṣetán láti fàánú ju àwọn èèyàn nínú ìdààmú tó bá wà sà. still God is still ready to show mercy. Àìmọye ìgbàláwò ti gbà ọ́ nínú wàhálà tó wà láì wà ìgbọràn rẹ̀ ó dẹ̀ ṣàánú ẹ̀. God has saved you in that trouble that you put yourself. Ọlọ́run gbà ọ́ nínú wàhálà tó bá rẹ̀ láì wé tí kúkú tó o ní ṣùgbọ́n ṣàánú ẹ̀. God saved you in that trouble that you put yourself into without looking at your disobedience. Wọ́n tọ́ ilé ìdájọ́ sá ọ́. Now listen to this carefully. Àgbà ọ́ là nípa àánú kì í ṣe nípa ìgbọràn rẹ̀. You are saved by mercy, not by your disobedience. Eléyìí ló máa bí àkórí wàásù tó fẹ́ gbọ́ lẹ́nu mi jáde lónìí. This will bring forth the topic of the message. Eléyìí ló máa bí àkórí ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ ní ọ̀sán ìjáde sá. This will bring forth the topic of the message that we're about to listen to this afternoon. Àkórí wàásù tá a fi rán mi sí ọlọ́sàn yìí. The message of the sermon that was sent to you through our father. Àkórí náà sọ wípé The message says ohùn ọpẹ́ láti inú ẹja. the voice of praise from the fish. Ohùn ọpẹ́ láti inú ẹja. The voice of praise out of the fish. Ohùn ọpẹ́ láti inú ẹja. The voice of praise out of the fish. Jónà ò lè dúpẹ́ nígbà tí ò tí ì wọnú ẹja o. Jonah cannot give thanks to God when he has not entered into the Ohùn fish. tó dùn wá ní kí Jónà lọ pa fáwọn alààyè ọkàn nítorí ọba àṣègbè ohùn yóò padà pariwo ẹ̀ nínú ẹja sà. What God asked Jonah to go and do for the living souls in order for him not to perish, and he later did that thing. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò lónìí sà. A lot of people that you are looking at today, Ẹlòmí ò bá tí ì rí nǹkan tó lè jẹ̀mí ẹ̀ lọ kò ní dúpẹ́. when some people doesn't see trouble that is bigger than them, they won't give thanks. Ṣé ọmọ ẹ̀fẹ́ torí bá kù díẹ̀ tí mọ́tò gbá ẹ tí mọ́tò gbá ẹ ló fi rò pé ẹ kó o dúpẹ́ àbù ẹ̀mí ẹ̀? It is because of it remains a little chance before that motor hits you. It is because of you didn't give thanks. The motor did not hit you. Ó máa pẹ́ torí pé ọmọ rẹ̀ ó sì kì í kò kú tí mo kó yẹ kó o dúpẹ́ àbí? Is it because of your child is sick and the child did not die? Is that the reason why you Ara are àwọn giving thanks? mọ̀lẹ́bí Jónà ni ọ́. You are one of the relatives of Jonah. Ẹgbẹ́ mi tà inú ẹ̀jẹ̀ ni Jónà ti bẹ̀rẹ̀ sí bọ́lá ń sọ̀rọ̀. Jonah begins to speak with God right
from when he's inside the fish. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tẹ́ ẹ rí tó lórí ọ̀fẹ́ láti wà láàyè báyìí. A lot of people that has the grace to be alive, Bàbá ní kò dúpẹ́ ọ̀rẹ́ wá ní àwọn ti dúpẹ́ àwọn olè dúpẹ́ jù bẹ́ẹ̀ lọ sọ. when they ask them to give thanks to God, they will say that they've given thanks, that they can't do more than that. Ẹ̀jẹ̀ ẹ̀rọ báyìí gba Sètánì kó sọ́ndì ẹyọ kan wò sà. Let God allow Satan to punish them. Ìgbà yẹn ni ẹ tó mọ̀ pé Ọlọ́run máa ṣe òun lóore tó pọ̀. That is when they will know they ought to give thanks. Àkòrí ìwàásù tó ń gbọ́ lọ́fà ìsọ̀ wípé The topic of the sermon ó today, wọ́n pẹ́ láti inú ẹja wá sà. the voice of praise out of the fish. Jọ́ọ̀nà tí ọ̀wọ́ bá sókè sà. Jonah raised up the voice of praise. Ìjà ẹjọ́ mọ̀ pé ohun tó lọ́rùn pàṣẹ pé láti pọ̀ Jónà kalẹ̀. Do you know that what made God to command the fish to bring out Jonah Òun ni Olúwa tó òun ọpẹ́ Jónà láti inú ẹja wá sà. is because of the voice of praise of Jonah from the Ìwọ fish. náà yẹ kó o dúpẹ́ nínú ipò tó wà yẹn sà. You ought to thank God in that position that Ó you yẹ are. kó o dúpẹ́ lórí ìrìn àjò gbogbo tó rìn sà. You need to thank God over the journey you've embarked on. Tóbi dáadáa wà lọ́fíìsì ó yẹ kó o dúpẹ́ ò tí ì kú báyìí. You are in a hospital, you ought to give thanks because you've not died. Wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n ó yẹ kó o dúpẹ́ wọ́n àti àǹgì ẹ̀mí ẹ̀ báyìí You sà. are still in the prison, you ought to give thanks to God because you are not Tóbi supposed to dáadáa death. oníṣòkì báyìí apá rẹ̀ rọ ẹsẹ̀ rẹ̀ lọ ṣùgbọ́n lórí òtí rẹ̀ ó yẹ kó o dúpẹ́ báyìí. You are hypertensive, you still need to thank God. Ọgbọ́gbọ́ tó ṣe ọ lọ́wọ́lọ́wọ́ ó bèrè ọpẹ́ lọ́wọ́ ẹ̀ sà. Everything you are passing through now requires praise. Ṣé ọmọ ìmọ̀yẹ̀wẹ̀ tó ti larú nǹkan yẹn kọjá tí wọn ò dẹ̀ rà àánú gbà? A lot of people have passed through that thing and they didn't obtain mercy. Ṣé ọmọ ìyẹ̀wẹ̀ èèyàn tó ti larú nǹkan yẹn kọjá tá àánú ò dẹ̀ sọ̀rọ̀ lórí wọn? Do you know a lot of people that have passed through that thing and mercy do not speak on their lives? Ẹgbọ́n mi tàbí ọmọ bí Jónà ṣe rí drum set àti gángan láti dúpẹ́ nínú ẹ̀jẹ̀ sà. I don't know how Jonah sees instruments in order to give thanks to God. Mi ò mọ bí òun Jónà ṣe dùn tó nínú ẹja láti rí tẹ́nà báàsì àti ọ̀tọ̀ láti dúpẹ́ nínú ẹja yẹn I sà. don't know how sweet the voice of Jonah is to praise God. Àmọ́ bó ṣe gbóhùn ọpẹ́ sókè sà. But immediately he begins to praise God Tó dẹ̀ jẹ́jẹ́ fólúwa. and he vowed. Olúwa dẹ̀ pàṣẹ kẹjà ọkọ̀ Jónà. The Lord commanded the fish to vomit. Ọlọ́run sì lè pàṣẹ gbogbo tó ń yọ ẹlẹ́nu kó pẹ̀ kọ́dún ìtọ́ parí o. The Lord can still decree that that fish should vomit you. Ó sì lè jáde nínú wàhálà tó ẹ kọ́dún ìtọ́ parí o. You can still come out of that your troubles before the Ó end sì of lè the year. bọ́nú tàbí ẹ kọ́dún ìtọ́ parí o. You can still be saved from that your worries and trouble before the end Láyé of this gbogbo year. ẹ má lè ti tẹ̀símọ́lì kọ́dún ìtọ́ parí. That position that you have can still turn to testimony Ẹ̀rí before sì the lè end of the year. manifest kọ́dún ìtọ́ parí o. Testimony can still manifest before the end of the Ìyá year. mi sì lè ṣẹlẹ̀ kọ́dún ìtọ́ parí o. Miracle can still take place before the end of the year. Nǹkan tó kọ̀ máa ń lẹ́rìí pé kò gbóhùn ọ̀pẹ́ sókè tó ọ̀bẹ̀ jẹ́jẹ́ fún olùwàsàn. The only thing that will cause is for you to praise God and vow. Ẹ jẹ́ kí n lọ sọ ọ̀rọ̀ ìṣírí ẹ̀ fún ọjọ́ tòní sà. Let me tell you the words of enlightenment. Ẹgbẹ́ àwọn yẹn méjèèjì sókè. Raise up your two hands. Èmi pàṣẹ lórúkọ Olúwa. Ọlọ́run àwọn ọmọ ogun. Ipò tó wà nú ẹ̀. Tó jẹ́ ìbànújẹ́ àti ìkorò ọkàn fún ọ. Ipò tó wà nú ẹ̀. Tó ò tiẹ̀ mọ wé àtúntàn tó máa ṣe. Àṣẹ tí a fi àánú pé ọ jáde nínú kò yẹ sínú tẹsímọ́nì. Tó o bá lè ṣàmì tó lè aṣẹ yẹ kó wúwo kéèkì ayé ẹ̀. Jẹ́ kí n sọ ọ̀rọ̀ ìṣírí yẹn fún ọjọ́ tòní. Let me tell you the word of enlightenment for today. Ọ̀rọ̀ ìṣírí yẹn àkọ́kọ́ lélẹ́yìí. This is the first word of enlightenment. Ènìyàn tí Ọlọ́run kórìíra jù láyé. The person that God hates most in life. Ènìyàn tí Ọlọ́run kórìíra jù láyé. The person that God hates most in life Ní ènìyàn tó tètè gbàgbé àwọn oore pẹ̀lú àánú tó rí gbà. is someone that forgot the mercy and goodness he has received. Mo tuntun sọ lẹ́ẹ̀kan sí. Ènìyàn tí Ọlọ́run kórìíra jù láyé. The person that God hates most Ní ènìyàn tó tètè gbàgbé àwọn oore pẹ̀lú àánú tó rí gbà. is someone that forgot the mercy and goodness he has received Nígbà tí ṣòro dé. in times of trouble. Jẹ́ tuntun sọ lẹ́ẹ̀kan sí. Ènìyàn tí Ọlọ́run kórìíra jù láyé. Someone that God hates most in Ní life. ènìyàn tó tètè gbàgbé àwọn oore pẹ̀lú àánú tó rí gbà. Someone that forgot the mercy and goodness he received Nígbà tí ṣòro dé. in days of trouble. Má jẹ́ káyé rẹ̀ dàbí wòlíì Jónà. Do not let your life be like Prophet Jonah, Ẹni tó bínú sí Olúwa nítorí ìtàkùn. the one that was angry at God because of shame. Ṣé. Ènìyàn tí Ọlọ́run kórìíra jù láyé sà.
someone that God hates most in life. Ní ènìyàn tó tètè gbàgbé àwọn oore pẹ̀lú àánú tó nígbà tí ṣòro dé. Is someone that forgets the goodness and mercy in the days of trouble. Má jẹ́ káyé ẹ̀rọ tàbí wòlíì Jónà. Do not let your life be like that of Prophet Ẹni tó Jonah. bínú sí Olúwa nítorí ìtàkùn. That got angry at God because of shame. Ẹgbẹ́ ilé ìdáadáa sà. Listen to this carefully. Ẹgbẹ́ ilé ìdáadáa mà. Listen to this carefully. Ènìyàn tó náà kórìíra jù láyé sà. Someone that God hated most in life Òun lèèyàn tó tètè gbàgbé oore pẹ̀lú àánú tó nígbà tí ṣòro dé o. is someone that forgets the goodness and mercy of pain. In the days Àwọn of ọlọ́run trouble. kórìíra jù láyé. Someone that God hated most Àwọn náà làwọn ẹgbẹ́ nígbà tó bá ń jẹ mẹ́wàá wọn àmọ̀gbà tí kò sí. is those that know when they are enjoying, they don't know when they are in lack. Àwọn ọlọ́run kórìíra jù láyé sà. People that God hates most. Àwọn náà làwọn ẹgbẹ́ nígbà tó bá dùn náà máa ń dúpẹ́ nígbà tó bá kúrò wọ́n kì í dúpẹ́ It sà. is those that remember God when they are enjoying. Bẹ́ẹ̀ lè dáadáa sà. Listen to this carefully. Ọpẹ́ tó dún nígbà tó dùn kì í ṣọpẹ́. The praise you give to God when you are enjoying it is not a good praise. Ọpẹ́ tó dún nígbà tí ìyanu ṣẹlẹ̀ kì í ṣọpẹ́. The praise, the appreciation that you show in times of miracle is not a praise, it's not an Ojúlówó appreciation. ìtọ́jú ọpẹ́ lójúlówó ọpẹ́ tó dún nígbà tó wà níṣòro. The real praise is the one you give to God in your days of trouble. Ọlọ́run kórìíra àwọn bá ṣe gbàgbé oore láyé sà. God hates those that forgot goodness. Yóò bá bọ̀ wọ́n ní ọ̀rẹ́ pé aṣiwèrè gbàgbé. Tí yá gbàgbé náà nìyẹn. You so soon forgotten. Nígbà tó dé bèbè túbọ̀rún rà ẹ́ padà. When you get to that shore of death that God redeemed you, Ó ti yá gbàgbé náà nìyẹn. have you so soon forgotten? Nígbà tó wà ní ìkórìtà ẹsẹ̀ kan yí ẹsẹ̀ kan òun ti yá gbàgbé náà nìyẹn. When you are at the shore of death that God saved you, Náà torí pé ọ̀dẹ̀ jẹ́ owó òtí ìrówó sódẹ̀ ń sọ̀rọ̀ òrìṣàlọ́ ó ti gbàgbé oore tó ṣe fún ọgbà yẹn. because you are into debt, you've not been able to pay up the debt, and you begin to say a sort of things to God. Ó ti gbàgbé àwọn ìyanu tó ṣe fún ọ ìwọ kí ní kẹrẹ́bẹ̀rẹ̀ yìí. Have you so soon forgotten the wonders that God has done? Má jẹ́ káyìí rẹ̀ tàbí wòlíì Jónà sà. Do not let your life be like that of Prophet Jonah, Ẹni tó bínú sólúwa nítorí ìtàkùn. the one that got angry at God. Ṣé because of ẹ̀mẹ̀ pé shame. Jónà kúrò nílùú Nínéfè lọ́jọ́ kò sí ẹ̀yìn odi ìlú wọn? Do you know that Jonah left the town of Nineveh and went to the back of the town? Ó fẹ́ wo nǹkan tó bá ṣẹlẹ̀ tí wọ́n nílùú Nínéfè sà. He wants to look at what is going to happen to them in the Nígbà town tó àwọn of onígbé Nineveh. ọ̀run máa bá a pa agbárí ẹ̀. When God sees that son is going to beat him, Ọlọ́run wá ní kí ìtàkùn borí Jónà. and God used shade to cover him. Àgbà ò nígbà tí ìtàkùn wá borí Jónà. When shade now covered him, Bíbélì pé Jónà sì ń yọ̀. the Bible says Jonah was happy. Inú rẹ̀ dẹ̀ ń dùn. He was happy. Olúwo ṣeun. Ó tàkùn tó oòrùn tó pa mí rẹ̀ lọ ṣáà Ọlọ́run ṣeun. Ọlọ́run mo dúpẹ́ o. God, I thank you Ó for ń this dúpẹ́ shade. ni o. Ìgbàgbọ́n wá rí kó ti sùn wọra dáadáa. When God now sees that he Ọlọ́run has tó ti slept sùn off, wọra dáadáa. God sees he has slept Ọlọ́run off. wá ká ìtàkùn yẹn kúrò lórí ẹ̀. God now took away the shade, Òòrùn wá bẹ̀rẹ̀ sí pa agbárí ẹ̀. and the sun began to beat. Jónà bá bínú. Olúwa! Jonah now got Ìkà ni ọ́! God, you are Wọ́n ti wicked. yá àtàkùn orúkọ parí ọlọ́run ayé! Ọlọ́run ní Jónà. God now said, Jonah, Kí ló ń bí ẹnu? why are you angry? Ṣé nítorí pé mo kàn rárá ká ìtàkùn díẹ̀ kúrò lórí ẹ? Is it because I took away the shade from you? Lọ fún bínú. Is that why you got angry? Aláìmoore ni ọ. You are an ingrate. Ẹ máa rẹ́ lòmí ọjọ́ tí ò bá ti rí ṣéǹjì mú wálé tó bá wá ṣọ́ọ̀ṣì. You see some people when they have no money to take home, Tó bá wá ṣọ́ọ̀ṣì tó ń wá ṣọ́ọ̀ṣì tí òrówó tó wá dá ṣọ́ọ̀ṣì. when they now come to church and they Bàbá don't mi have ẹjọ́ money to kẹjọ́. donate, when they ask them to dance, Kí ló ṣe káìwó? Àwọn ṣọ́ọ̀ṣì náà gbàdúrà náà fúrí púpọ̀ ayé ìlú ẹ̀ náà. Ó tún wá lónìí iṣẹ́ tó lórí ò bá kú ọ̀nà ó ti mọ sọ̀rọ̀ náà nìyẹn. Ìjọ ẹ máa wo ìjọ tó bá yọ̀bẹ̀ tó bá lọ sọ́jà tó pawó. anytime he has the grace to go to market Wọ́n ní and sí make ilé some akọ́kùn money, tó pẹ̀lú àárín ọlọ́run mẹ́jọ sí he ẹ̀. asked him to give thanks before he started shouting, God was Mọ̀lẹ́bí perfect. Jónà ni ọ́. You are a relative of Jonah. Ọlọ́run kò rí àwọn tó bá tètè máa ń gbàgbé oore láyé. God hates those that forget the goodness of God. Ó ṣẹ̀bẹ̀rẹ̀ sí láti àwọn tó rọrùn ṣe fún ọ. Why can't you begin to remember the goodness of Àwọn God? àkọ́kọ́ nìkan nígbà tó rí níyì. Some people sang a song. Wọ́n ní ìwọ ọkàn mi o,
má gbàgbé olórí rẹ. My heart do not Ìwọ ọkàn mi o, my heart má gbàgbé olórí rẹ. do not forget your benefit. Ẹni tó pa ọ́ mọ́, The one that saved you. ẹni tó gbà ọ́ là, The one that saved you. ẹni tó dẹ̀mí rẹ̀ sí òwò. The one that spared your Ìwọ ọkàn mi o, my heart. má gbàgbé olórí rẹ. Do not forget your Ó benefit. ti yá gbàgbé náà nìyẹn. Have you so soon forgotten? Ó ti gbàgbé ẹjọ́ tọ́pọ̀ ẹ̀ kówó fún ẹ. Have you forgotten the day your husband? Àwọn abẹ̀rẹ̀ owó sí kò lówó ló bẹ̀rẹ̀ sí náà tó bẹ̀rẹ̀ sí karabádádì. You asked for money from him and he said there is no money and you Ó couldn't ti pay yá him. gbàgbé náà nìyẹn. Have you so soon forgotten? Ọjọ́ tíyàwó ẹ ti ṣe bẹ̀ tí ò béèrè owó lọ́wọ́ ẹ. The day your wife cooks a soup and she does not ask for Ọjọ́ anything. tọ́lẹ̀ tó ń pọnà lálẹ́ ní à. Ọjọ́ tó wá wọlé tíyàwó ní ẹ̀wọ̀n dáàdì kò sí àkàrà oní why? The day you get it and your wife said there is nothing Why at tí ò ní sí home, àkàn dé? you now begin to Ègbó rẹ̀ yóò tí ẹ̀ mọ́gbọ́ kan ẹ̀ tí ẹ̀ mọ́gbọ́ kan tí ẹ̀ tí ẹ̀ fi lè ṣe ìtọ́ka wá. Ilé ní ẹ̀bọ̀tẹ̀ nínú ọkùnrin tó wà lómi máa òṣèré sí lọ́wọ́ ẹ̀. Kí ló ṣiṣẹ́ fún? Tí ó lórí pé tàbí iṣẹ́ tó ṣe ni, ṣé kò yẹ kó mọ̀ pé àsìkò tí wọ́n ń sìn kò sọ láàmì? don't you know that this time around is not Ọ̀gbẹ́ni bọ́ọ̀tà kò lọ́wọ́ wọ́n bọ́ọ̀tà kò lọ́wọ́ tẹ̀ fún mi. go out and go and look for money. Nonsense. Ìjọ tó ti mú lẹ̀ tó sọ̀rọ̀ ni. The day he has been dropping money to you talk. Jonah chapter 4, Jonah chapter 4, 5 to 8. verse 5 to 8. Ìwé àwọn ọba kejì orí kẹrìnlá, The book of 2 Kings chapter 11. orí Chapter kẹrìnlá, 14, chapter 14. ẹsẹ̀ kìíní dé karùn-ún. Verse Yá ka Jonah yẹn orí kẹrin ẹsẹ̀ karùn-ún dé kẹjọ kíákíá. Mi ò gbọ́. Jonah sì jáde kúrò ní ìlú náà. Ó jókòó ní àìlà oòrùn ìlú náà. Ó pa àgọ́ kan níbẹ̀ fún ara rẹ̀. Ó jókòó ní ibojì lẹ́bàá rẹ̀. Títí yóò fi rí ohun tí yóò ṣe ìlú náà. Olúwa làwọn ti pàṣẹ ìtakùn. Wọ́n sì ṣe kí ó gòkè. Wọ́n ṣe kó gòkè wá. Sórí Jọ́nà. Wọ́n kọ́ ọ̀ṣẹ́ kó gòkè wá sórí Jọ́nà. Wọ́n lè ṣí jìbò lórí láti gbà á kúrò nínú ìbìnújẹ́ rẹ̀. Ẹ̀nà àgbà Jọ́nà sì yọ̀. Ayọ̀ ńlá nítorí ìtàkùn náà. Ṣùgbọ́n Ọlọ́run tó wá pàṣẹ kòkòrò kan nígbà sílẹ̀ mọ́ ní ìjọ́ kejì. Ó sì jẹ ìtàkùn náà. Ó sì rọ. Ó sì ṣe. Nígbà tí ọ̀run là. Ọlọ́run tó wá padà pàṣẹ ẹ̀fíìfù gbígbóná ní ìhà ìlà oòrùn. Oòrùn sì pa Jọ́nà lórí. Tó bẹ́ẹ̀ tó rẹ̀ ó sì fẹ́ nínú ara rẹ̀ láti kú. Ó wí bẹ́ẹ̀ ó sọ fún mi láti kú. Ṣé ẹ rí pálá ìmoore ni? and you see that he is an ingrate. Ìgbà tí ìtàkùn wà lórí ẹ̀ kí náà sọ pé ń ṣe bọ̀dá. When there was shade on him, he was Ẹ dáhùn happy. kí náà sọ pé ń ṣe ìsà. He was happy, he was giving Ẹ thanks. dáhùn kí náà sọ pé ń ṣe ìsà. Ìgbà tí ìtàkùn wà lọ kí náà sọ pé ń ṣe bọ̀dá. He said he wished to die. Kí ló lóun fẹ́ ṣe? He wished to die. Ìwọ náà ń tọrọ kú fúnra ẹ. You are asking for death. Òun rò pé bí a kò kú lónìí báyìí. You are thinking of dying today. Ọlọ́run tó bá pẹ́ fún wọ́n ṣe tọrọ rẹ̀ lọ́ba ṣe gbọ́dọ̀ wá ti kú. Ẹlẹ́rìí Ọlọ́run ti di kí ẹ̀ ṣe wá púpọ̀ sí òsàn. Ọlọ́run tó bá pẹ́ yẹn lọ́run pọ̀ ní ó yẹ kó Ọlọ́run tẹnu tírélà ni. If God listened to that prayer, God ought to have killed you. Àmọ́ Ọlọ́run ò gbádùn àyẹ́ ló fi ṣàánú ẹ. But God did not listen to that prayer. That was what Jọ́nà ti gbàgbé ìgbà tí ìtàkùn yẹn ṣì ti bò ó lórí.
Jonah had so soon forgotten when the shade was covering. Ọlọ́run máa ń fààyè gbà nǹkan mi nínú ayé èèyàn láti mọ irú ọkàn tó o ní sí. God used to allow some things in one's life in order to know the type of heart you had for him. Má jẹ́ káyè rẹ̀ dàbí wòlíì Jónà. Do not let your life be like that of from. Ìwọ tó lè pariwo àmì níbi tó jókòó sí yóò sà. Àánú Ọlọ́run tó bù ọ́ tó òfin ní parapọ̀ from January to December. Ní last week tó kù yẹn àánú yẹn ò ní ká lórí ẹ̀. Ọ̀rọ̀ ìṣúníyè kejì sà. The second word of enlightenment. Ọ̀rọ̀ ìṣúníyè kejì sà. The second word of enlightenment. Ohùn tó lágbára. A very powerful voice. Ohùn tó lágbára. A very powerful voice. Láti gbé Ọlọ́run dìde. To raise God Lórí ipò ìṣòro tí àwọn àyànfẹ́ rẹ̀ wà. on that troubled position that you are. Ohùn tó lágbára. The very powerful voice Láti gbé Ọlọ́run dìde. that will raise God Lórí ipò ìṣòro tí àwọn àyànfẹ́ rẹ̀ wà. over the troubled position that the saints are. Kì í ṣe ohùn àdúrà nìkan. Is not only the voice of prayer, Bí kò ṣe ohùn ìyìn pẹ̀lú ohùn ọpẹ́ tó lágbára. but that of a very powerful praise. Bí kò ṣe ohùn ìyìn pẹ̀lú ohùn ọpẹ́ tó lágbára fẹ́. Is that of a very powerful praise. Jẹ́ kí ọpẹ́ rẹ̀ kó pọ̀ ju ìbéèrè rẹ̀ lọ. Let your praise be more than what you are asking from God. Bẹ́ẹ̀ tó tún sọ lẹ́ẹ̀kan sí. Ohùn tó lágbára láti gbé Ọlọ́run lórí ipò ìṣòro tí àwọn àyànfẹ́ rẹ̀ wà. The very powerful voice that raises God over the trouble that you have. Ohùn tó lágbára láti gbé Ọlọ́run lórí ipò ìṣòro tí àwọn àyànfẹ́ rẹ̀ wà. The very powerful voice that can raise God over your troubled position. Kì í ṣe ohùn àdúrà nìkan fẹ́. Is not only the voice of prayer, Bí kò ṣe ohùn ìyìn pẹ̀lú ohùn ọpẹ́ tó lágbára. but it is that of a very powerful praise. Jẹ́ kí ọpẹ́ rẹ̀ pọ̀ ju ìbéèrè rẹ̀ lọ. Let your praise be more than your request. Ẹgbẹ́ eléyìí dáadáa tó gbé èèyàn sà. Listen to this, everybody. Ohùn tó lágbára láti bá Ọlọ́run lórí ipò ìṣòro táwọn àyànfẹ́ rẹ̀ wà láyé. The very powerful voice that can raise God over the position that you have. Kì í ṣe ohùn àdúrà nìkan sà o. It's not only the voice of prayer. Àwọn èèyàn fẹ́ràn kan gbàdúrà nígbà tí òru bá dé sà. People love to pray in their days of trouble. Nítòótọ́ làdúrà dá sà. Truly, it is good to pray. Nítòótọ́ ló dá kéèyàn jáládùá sà. Truly, it is good for you to be and pray Àbá and kì í ṣe intercession. inú ohùn àdúrà ìgbàlódé tí máa ń tìṣe sí ìṣòro àwọn èèyàn But rẹ̀. God will not rise in that voice of prayer. Kì í ṣe inú ohùn àdúrà ìgbàlódé tí máa ń tìṣe sí ìṣòro àwọn èèyàn rẹ̀ mà. God will not rise in that voice of prayer. Ìgbà mi wà kì í ṣe inú àdúrà lógún ti máa ṣẹ́, inú ìyìn lógún ti máa ṣẹ́. At times you not overcome your battle in prayer. Ìgbà mi wà kì í ṣe ìgbà tó o bá gbàdúrà ni wàá fọ́ ìgbà tó bá tó dúpẹ́ At nìkan. times it is not when you pray that you be saved from troubles. It is when you give praise. Kì í ṣe ìgbà tó o bá tó gba pírípírí ni wàá tó fọ́ níṣẹ́ bí òṣùpá tó bá tó dúró pẹ́ sí. It is not until you go into marathon before you are saved. Ìdí nìyẹn tí mo fi sọ lẹ́ẹ̀kan wípé That was the reason why our father said ohùn tó lágbára sà a very powerful voice láti gbé Ọlọ́run dìde to raise God lórí ìtòsó táwọn àyànfẹ́ rẹ̀ wà. over the troubled position that the Kì í ṣe ohùn àdúrà nìkan sẹ́. It is not only the voice of Bí kò prayer, sí ohùn yìí pẹ̀lú ohùn ọpẹ́ tó lágbára. but it is that of powerful praise. Jẹ́ kí ọpẹ́ rẹ̀ pọ̀ ju ìbéèrè rẹ lọ. Let your praise be more than your request. Ẹ wo pàdé àsọdẹ́sọ òru mẹ́sàn-án tá a fẹ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ Sátọ̀dé. After the forthcoming nine days and 9 nights program, Olúwa ní ká fi sacrifice of praise bẹ̀rẹ̀ lọ́ǹdì ẹ̀lẹ́bùn the sá. Lord said we should begin with sacrifice of praise. Ó ní ká jẹ́ kẹ́kọ̀ọ́ ọkọ̀ pọ̀ ní ọ̀ǹdì ẹ̀lẹ́bùn. He said there should be sacrifice of praise on the 11th. Ó ti lè máa múra pàdúrà ló ń bọ̀ wá gbà lọ́ọ̀dì lẹ́bi ọpẹ́ nìkan àti yìn nìkan ní sà. You might be preparing your heart towards praying, but it is only praises. Náà ọ̀pọ̀lọpọ̀ ló gbàgbọ́ pé táyé àwọn máa yí padà táwọn gbà wẹ 90 days táwọn gbà àdúrà 90 days. So a lot of people believe in praying for the transformation of their life. Kì í ṣe gbogbo ogun làdúrà lè ṣe o. It is not all battle that prayer can Kì prevail. í ṣe gbogbo ogun làdúrà lè yọjú sà. It is not all battle that prayer can set. Ọwọ́ ẹyọ kan ní ìgbà míì tó lè yanjú ogun ọpẹ́ nìkan ní sà. The only one thing that can make you prevail over your battle, it is praise. Ẹ gbọ́ mi dáadáa sà. Listen to me Ṣé ẹ carefully. mọ̀ pé nínú ẹja Jónà gbàdúrà? Do you know that when Jonah was inside that fish, he prayed? Àmọ́ràn ò pàṣẹ kẹ́kẹ́ pọ̀ nígbà tó ń gbàdúrà nù ẹja. But God did not give command to that fish to vomit him. Ìgbà tó tún bá tó dẹ̀rú ẹ̀bù ẹ̀jẹ̀ tó san lọ́lọ́run tó ní kẹjà pọ̀ ọ́ lẹ̀sà. It was when he praised God and paid his vow. That was when God commanded
the fish to vomit. Ìjọ jẹ́ mọ̀ pé. Do you know that? Àní kìí ṣe gbà, kìí ṣe ohun àdúrà nìkan ló lè gbọ́dọ̀ òtí lórí ìṣòro tó wà yẹn o. It is not the voice of prayer that can make God to arise over your Ó ti situation. gbàdúrà jù lórí ìṣòro rẹ mọ́ gbàdúrà mọ́ sá. You pray so much over your battle, do not pray. Ó ti gbàdúrà jù lórí ìṣòro rẹ mọ́ gbàdúrà mọ́. You pray so much over your trouble, do not pray. Ó ti gbàdúrà jù lórí ìṣòro rẹ mọ́ gbàdúrà mọ́ sẹ́. You pray so much over your battle, do not pray. Ó gbé tán níbi kì í ṣàdúrà mọ́ sá. The one thing you are in need of is not prayer. Àdúrà tó ọwọ́ pẹ́ ni kò tà. Your prayer is enough. You start praising God. Àdúrà tó gbà tó má gbàdúrà mọ́ sẹ́. Your prayer is enough. Do not pray. Ìjọba ọkàn máa ṣe ní pé kàn tó pẹ́ sá. The only thing you have to do is to pray. Wàá rí bẹ́ẹ̀ nínú ọpẹ́ wàá tẹ̀ jáde nínú ìṣòro yẹn sá. You see that out of that praise you come out of Jẹ́ it. kí ọpẹ́ rẹ kó pọ̀ ju ìbéèrè rẹ lọ sá. Let your praise be more than your request. Ọgbàdúrà from January to December ó dẹ̀ tún pé 10 minutes. You prayed from January to December. You did not praise God for 10 minutes. Ẹ̀tọ́ eléyìí tó gbé èèyàn sá. Listen to this, everybody. Ẹ̀tọ́ eléyìí tó gbé èèyàn mà. Listen to this, everybody. Kì í ṣe inú àdúrà ìtọ́lógún ti máa ń ṣe sá o. You cannot overcome battle in prayer alone. Ọ̀pọ̀ máa ń ṣe nínú ohun ìyìn tó wọ́n pẹ́ tó bá ní You lágbára sá. can also overcome your battle in praises. Máa bá a ṣe pípẹ́ nínú ìṣòro tó wà yẹn bọ̀dá. Know how to praise. You know how to show appreciation in your battle. Ìwé Kúrónìkà kejì orí ogún. The book of 2 Chronicles chapter 20. Ìwé Kúrónìkà kejì orí ogún. The book of 2 Chronicles chapter 20. Ẹsẹ̀ 18 di ẹsẹ̀ 22. Verse 18 to 22. Ìwé Kúrónìkà kejì orí karùn-ún. That same book of 2 Chronicles chapter 5. Ẹsẹ̀ kejìlá di ẹsẹ̀ kẹrìnlá. Verse 12 to 14. Ẹ bá mi ka Kúrónìkà kejì orí ogún ẹsẹ̀ 18 di ẹsẹ̀ 22. Ta ló gbọ́ Yorùbá kó kà á? Ohun yẹn ò tẹ́ mi lọ́rùn fi yákẹ́ pariwo jù bẹ́ẹ̀ lọ. Kúrónìkà kejì orí ogún ẹsẹ̀ 18 sílẹ̀ wí. Jèhóṣáfátì tẹ orí rẹ̀ bá sílẹ̀ àti gbogbo Júdà àtàwọn olùgbé Jerúsálẹ́mù wọ́n Kúrónìkà kejì orí ogún nẹ́ka ẹsẹ̀ 18. Yes. Wọ́n wọlé níwájú Olúwa láti sin Olúwa. Àwọn ọmọ Lẹ́fì nínú àwọn kílẹ̀ pé wọ́n ti dé dúró láti fọ̀wọ̀n rárá kọrin yìí sókè sí Olúwa Ọlọ́run wọn sí Ísírẹ́lì. Wọ́n dìde 22 lẹ́nu wọ́n ti dé. Wọ́n dìde ní kùtùkùtù. Òwúrọ̀ wọ́n jáde lọ sí Àgìdù Tẹ́kùà. Yes. Bí wọ́n ti ń lọ, bí wọ́n ti ń jáde lọ, bí wọ́n sábà ti dúró, ọ̀rọ̀ àsọtẹ́, ẹgbẹ́ tèmi, ẹ̀yin ará Júdà, àtẹ̀yìn olùgbé Jerúsálẹ́mù, ẹ̀tọ́ Olúwa lẹ́rù yìí tán. Bẹ́ẹ̀ lẹ́yìn ó ṣe rere. Àwọn tó sẹ́yìn múlẹ̀. Yes. Ẹgbẹ́ àwọn wòlíì rẹ̀ gbọ́. 22 lọ́lẹ̀ yóò ṣe rere fẹ́. Wọ́n wá táwọn èèyàn náà pèrò. Ìyá yìí ó lè múná tó kọjá kàá dáadáa jù bẹ́ẹ̀ lọ́mọ́ bẹ̀rù. Ó kọ́ ya àwọn akọrin. Yẹ́ tí Olúwa tí a jáde. Níwájú ọ̀pọ̀ tí lọ lùlù bá ń ṣe tí wọ́n mọ́ pẹ̀sán ṣe wọ́n lọ́jọ́ ẹ̀ta. They were singing at the battlefront. Àti láti máa sọ wípé ẹ̀yin Olúwa. Ó ti tó. Ṣé ẹ mọ̀ pé Do you know that nígbà tí Jèhóṣáfátì lọ sójú ogun sà? when Jehoshaphat was going to the battlefield, Kì í ṣe swọ́ọ̀dù náà fi jagun. he didn't fight with swords. Ìyìn làwọn fi jagun wọ́n dẹ̀ win. They fought with praise and they won. Ọ̀rọ̀ eléyìí dáadáa tó bá mọ̀ sà. Listen to this carefully. Ìṣẹ́gun wà nínú ìyìn sà. There is victory in praise. Ìdáǹdè wà nínú ìyìn sà.
There is victory in praise. Ìyanu wà nínú ìyìn sà. There is miracle in praise. Tí wọn ò bá gbà pé ìyanu wà nínú ìyìn sà. If you do not believe that there is, Èmi sọ emphatically fẹ́ pé ìyanu wà nínú ìyìn sà. our daddy is saying it to you right now. Tó o bá láláìsàn tàbí èèyàn kan tó wà nínú ìnira, tó bá lè torí òkè yìí wá yin Ọlọ́run ní December 11, tó bá lè fò ní lásán yin Ọlọ́run sàbà Ọlọ́run pé yóò sì gba ìwòsàn lẹ́sẹ̀kẹsẹ̀. If you have anybody that is sick and such person can praise God today, I'm telling you for sure that immediately the person will receive. Gbogbo mi tó o bá ti gbọ́ mi tó wà á nù bànújẹ́ fi bànújẹ́ yin Ọlọ́run wà á rí pé wà á ní testimony sà. Wherever you are listening to our Father and you are in trouble or sorrow, you praise God concerning that sorrow and you are going to praise God again. Ọ̀rọ̀ ìṣíníyè kẹta ọjọ́ ti lọ. The third word of enlightenment. Ọ̀rọ̀ ìṣíníyè kẹta ọjọ́ ti lọ sà. The third word of enlightenment. Ó ṣeé ṣe nígbà mìíràn sà. It is very important at times. It Kí is ènìyàn bára rẹ̀ ní ìdààmú pẹ̀lú wàhálà for you to meet yourself in trouble nítorí àìgbọràn. because of disobedience. Síbẹ̀, Still, orí ọ̀fẹ́ pẹ̀lú àánú dúró de òun. grace and mercy still await someone Tó tètè ní ọkàn ìrònú pìwàdà. that has the heart of repentance. Ṣé kìí ṣàìgbọràn ló fa ayé rẹ sínú ìdààmú tó wà yìí? Are you not suffering as a result of disobedience? Yẹ tuntun sọ lẹ́ẹ̀kan sísà. Let me say, Ó ṣeé ṣe nígbà mìíràn at times it is very possible kí ènìyàn bára rẹ̀ nínú ìdààmú pẹ̀lú wàhálà. for you to meet yourself in trouble and battle Nítorí àìgbọràn. because of your disobedience. Síbẹ̀, Still, orí ọ̀fẹ́ pẹ̀lú àánú dúró de òun. mercy and grace await someone Tó tètè ní ọkàn ìrònú pìwàdà. that has the heart of repentance. Ṣé kìí ṣàìgbọràn ló fa ayé rẹ sínú ìdààmú tó wà Are yìí? you not suffering as a result of your disobedience? Torí àwọn tọ́láwọ̀ orí kan tọ́kàn mérí tàbí tán wò mí pé àwọn orí mi ò mọ tó máa ń ṣe ń bẹ̀ rí kọ. Ó ṣeé ṣe nígbà mìíràn At times it is very kí possible ènìyàn bára rẹ̀ nínú ìdààmú pẹ̀lú wàhálà for you to meet yourself in trouble nítorí àìgbọràn. because of your disobedience. Síbẹ̀, Still, orí ọ̀fẹ́ pẹ̀lú àánú dúró de ènìyàn mercy and grace await someone tó tètè ní ọkàn ìrònú pìwàdà. that has the spirit of repentance. Ṣé kìí ṣàìgbọràn ló fa ayé rẹ sínú ìdààmú tó wà yìí? Are you not suffering as a result of your disobedience? Ó ṣeé ṣe ìgbà mìíràn sà. It is at times it is very Kí possible ènìyàn bára rẹ̀ nínú wàhálà àti ìdààmú nítorí àìgbọràn. for you to meet yourself in trouble. Ogun ni kó o sọ pé ò rí kọ, mi mọ tó ń ṣe ẹ́ ṣé wọ́n á tẹ̀sẹ̀ máa kà á fún ẹ lébí sí kò tó rí kọ. Ó fẹ́ kí ẹ̀rẹ̀ máa pè ní wọ́n bà. Ó ṣeé ṣe tó o bára rẹ̀ ní ìṣàdúgbò tó ń kú lọ. Ìwọ ni kó o gbà attentive. You have to be very attentive. Wọ́n lọ ṣe é ṣe ní ìgbà mìíràn sà. At times it is very Kí possible ènìyàn bára rẹ̀ nínú ìdààmú pẹ̀lú wàhálà for someone to meet his or herself in trouble nítorí àìgbọràn. because of your disobedience. Síbẹ̀, Still, orí ọ̀fẹ́ pẹ̀lú àánú dúró de ènìyàn mercy and grace await someone tó tètè ní ọkàn ìrònú pìwàdà. that has the spirit of repentance. Ṣé kìí ṣàìgbọràn ló fa ayé rẹ sínú ìdààmú tó wà yìí? Are you not suffering as a result of your disobedience? Bíṣọ́ náà wà á bẹ̀ iṣẹ́ kìí ṣàìgbọràn ló fi ọ síbẹ̀ sà. The trouble that you find yourself in, is it not your disobedience? Gbèsè tó jẹ́ kìí ṣàìgbọràn ló fi ọ sínú gbèsè jẹ́ sà. Just that you find yourself in, is it not as a result of your Ilé disobedience? ọkọ rẹ tó dàrú ṣàìgbọràn ló fi ọ síbẹ̀ sà. Your matrimonial home that is shaking, is it not as a result of your Wàhálà tó bá ẹsẹ̀ ìṣàìgbọràn ló fi ọ síbẹ̀ sà. The trouble that you are in, is it not as a result of your disobedience? Ọ̀pọ̀lọpọ̀ ọkùn tẹ́lòmíì wà ń bẹ̀ sà. A lot of battle that you find yourself in, Ọ̀pọ̀lọpọ̀ wàhálà tẹ́lòmíì wà ń bẹ̀ mà. a lot of trouble that you find yourself Bẹ́ẹ̀ in. bá lọ wádìí dáadáa, àìsàn ló ṣílẹ̀kùn fógun sínú ayé ẹ̀. If you look into it deeply, it is disobedience that opens doors for battle. Lórí òkè yìí lásán àìmọye ọ̀pọ̀lọpọ̀ láì gbọ́ràn tilẹ̀kùn ìdáhùn àdúrà mọ́ lórí òkè yìí. On this mountain alone, disobedience has shut the door of answers prayer against a lot of people. Ẹ gbọ́dọ̀ jẹun nínú gbọ̀ngàn náà sọ fún ẹ o. You must not eat in this place. Ìgbà yẹn ló gbé bisikíìtì ayérayé sẹ́nu.
That is when you hold the key. Ìkàyẹ̀ ló já bí ọ̀wọ̀ta fọ́ọ̀mù ẹ̀mí. That is when you open water. Ó jẹ́ bí ọwọ́ tí Ọlọ́run láti dá mi lọ. Ṣé yóò ṣe dá nígbà tí èpè tí rẹ̀ di? You eat and you drink at the same time, and you said, God, you must answer me. Ọjọ́júmọ́ náà máa kà sí ẹ̀bẹ́ ẹ̀ gbọ́dọ̀ jẹ́ kẹ́ẹ̀sì múnú gbọ̀ngàn yìí. Every day they do read out the announcement that you must not eat and drink. Síbẹ̀ àìgbọràn dẹ̀ mú kó o máa jẹ kó o máa mú. Owó afẹ́ká jẹ́rìí tó wà ń bí kojú ìṣe kò ní wá. Still you disobey and you want the angel here to answer your prayer. Is a lie. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ rí tó ń la wàhálà kọjá sà. A lot of people that you see passing through troubles, 1 or 2 troubles, Àìgbọràn ló sọ ayé ẹ̀ síbẹ̀. is as a result of their disobedience. Máa bẹ̀rẹ̀ sí bí ẹni bẹ̀rẹ̀ sí mò ń bí ọ̀yìn sà. Begin to ask yourself right now. Ṣé kìí ṣe àìgbọràn ló fa ayé ẹ̀ sínú wàhálà tó wà yìí? Is it not my disobedience that puts me into trouble? Àìmọye ìgbà Ọlọ́run ti bá ẹ sọ̀rọ̀ pé kó má ṣe nǹkan. A lot of times God has spoken to you that do not do this. Ọlọ́run á ní o má da nǹkan pọ̀ pọ̀ láwọn èèyàn. God will tell you do not mingle with these people. Àmọ́ torí àìgbọràn wàá sọ pé no. But because of disobedience, you said no. Wọ́n ń sọ̀rọ̀ ọmọ kan fún mi last week, wọ́n ní ó kán lápá. They said the child had a broken hand. Wọ́n ní ohun Olúwa jáde sí pé kó má jáde nílé fọ́sẹ̀ kan. Said the voice of the Lord said, the child should not go out. Ọjọ́ tó wá fẹ́ parí. The day she's going to end Kì í that ṣe prayer. ọjọ́ yẹn ọjọ́ tó gbẹ̀yìn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. That day, Ó wá ní kí òun lọ ra oúnjẹ tó òun máa jẹ. the person said he wants to go and buy the food he's going to eat. Ó sì jáde. And he went out. Wọ́n tó dẹ̀ kan. Now, ṣé ẹ mọ̀ pé ìjáde tó jáde lọ́jọ́ yẹn sà, ó ti ṣàìgbọràn. He's going out that day, he has disobeyed. Ọjọ́ mélòó ló wá lọ́wọ́ kó má jáde sà? How many days did God ask Ọjọ́ mélòó sà? him to do? Ẹ́ 7 days. Now, tó bí ẹ pé tí a bá jáde síta. That means whenever he wants to go out. Tí a bá jáde síta. Whenever he wants to go out. Ọjọ́ kèrè ló bá jáde síta bọ̀dá. The 8th day. Mi gbọ́ sà. The 8th day. Tó bá jáde nírọ̀lẹ́ ọjọ́ kejì ó máa kú. If he goes out the evening of that 7th day, he's going to die. Ìgbà tó ti ní kó dúró ní fọ́jọ́ méje yẹn sà. When God asks him to stay indoors for Wọ́n 7 tó tí days, a bá jẹ fọ́jọ́ méje yẹn sà. everything is going to eat for that Ó 7 days. gbọ́dọ̀ ṣé kí ni bọ̀dá? Ó gbọ́dọ̀ wà ń bẹ̀. Bí ọwọ́ ẹ̀ sókè. Raise up your 2 hands. Bí ọwọ́ ẹ̀ sókè. Raise up your 2 hands. Pàṣẹ ìgbọràn tó ń nà ẹ́ yìí. Pàṣẹ ìgbọràn tó ń nà ẹ́ yìí. Àìmọye ìgbàlẹ̀ ni wọ́n ti ń bá ẹ̀wọ̀ gangan wí, ó ti ń sọ fún ẹ láìmọye ìgbà. A máa sọ fún ẹ, ọkùnrin a máa sọ fún ẹ pé má ṣe kí nìyẹn wá. The Holy Spirit will be telling you not to do this. Àwọn tó kù adé máa bínú sí pété ní yàtọ̀. Pàṣẹ ẹ̀ lọ́wọ́ ẹ̀ sókè. Pàṣẹ ìgbọràn tó ń nà ẹ́ yìí. Pàṣẹ ìgbọràn tó ń nà ẹ́ yìí. Tó bá jẹ́ o lè ṣàmì tó lè lábẹ́ àánú tó o bá lè rà mí ṣe àánú kó bá pàṣẹ yẹn dúró. Isaiah chapter 1. The book of Isaiah chapter 1, 18 to 20. verse 18 to 20. Deuteronomy chapter 30. Deuteronomy chapter 30, 15 to 18. verse 15 to 18. Ìwé Róòmù orí karùn-ún. The book of Romans chapter 5, 19 to 21. verse 19 to Mo tún tún 21. sọ lẹ́ẹ̀kan sí Isaiah chapter 1. Isaiah chapter 1, 18 to 20. verse 18 to 20. Deuteronomy 30. The book of Deuteronomy chapter 30, 15 to 18. verse 15 to 18. Róòmù orí karùn-ún. Romans chapter 5, Ẹsẹ̀ 19 di ẹsẹ̀ 21. verse Ẹ 19. jẹ́ àka Isaiah chapter 1 yẹn 18 to 20. Olúwa wípé wọ́n nísinsìnyí ẹ jẹ́ àjọ ṣàsọyépọ̀. Bẹ́ẹ̀ ṣe ẹni bá tọ́ bí òdòdó. Wọ́n fún bí òjò dúdú. Tí wọ́n bá kọ́ bí àlàárì. Ntọ́jà bí ẹgbẹ̀rún. Bẹ́yìí bá fẹ́. Tẹ́ ẹ tọ̀rọ̀. Ẹ kéré lè náà. Ẹsẹ̀ tó ti lè ṣùgbọ́n bẹ́yìí bá kọ̀. Tẹ́ ẹ ṣọ̀tẹ̀. A ṣe kí ló pé bọ̀dá. A fi dàrú yìí. Ntẹ́nu Olúwa sọ pé èyí ò kì í yí padà sá. You do not change it. Olúwa sọ pé ó gbọ́dọ̀ sọ pé Olúwa ò sọ bẹ́ẹ̀. You must not say that God did not say it. Ó lè gbọ́ pé Olúwa tó sọ̀rọ̀. You can never be wiser than God has spoken. Láàárín ìṣẹ́jú mẹ́wàá,
within 10 minutes. Mo fẹ́ sọ oríṣi ohun ọpẹ́ mẹ́fà. I want to tell you 6 types of praise. Oríṣi ohun ọpẹ́ mẹ́fà. Different 6 types of voice of praise Tó lè gbé ẹ jáde nínú ìṣòro tó wà. that will bring you out of your trouble. Mo fẹ́ sọ oríṣi ohun ọpẹ́ mẹ́fà. 6 different types voice of praise. Tó lè gbé ọ jáde nínú ìṣòro tó wà. 6 different voice of praise that will bring you out of your trouble. Má gbàgbé àkòrí wàásù tó ń gbọ́. Do not forget the topic of the sermon. Àkòrí wàásù tó ń gbọ́ sọ wípé The topic of the sermon says ohun ọpẹ́ láti inú ẹja. the voice of praise from the fish. Nà mo wá fẹ́ sọ oríṣi ohun ọpẹ́ mẹ́fà. I want to tell you different voice of praise. Oríṣi ohun ọpẹ́ mẹ́fà. Different 6 voice of praise Tó lè gbé ọ jáde nínú ìṣòro tó wà. that can bring you out of your trouble. Ohun ọpẹ́ àkọ́kọ́. The voice of praise. The Ohun first voice of ọpẹ́ praise. àkọ́kọ́. The first voice of Tó praise lè gbé ọ jáde nínú ìṣòro tó wà. that can bring you out of your trouble Òun náà ni ohun ọpẹ́ ìgbàgbọ́. is the voice of praise of faith. Ohun ọpẹ́ ìgbàgbọ́. The voice of praise of faith. Ohun ọpẹ́ ìgbàgbọ́. The voice of praise of faith. Ìyẹn túmọ̀ sí wípé That means that nígbà mìíràn wà sà. at times Tó o bá fẹ́ jáde nínú ìṣòro tó wà. when you want to come out of your trouble, Wàá fi ohun ọpẹ́ wàá fi ohun ọpẹ́ tó nígbàgbọ́ ní wàá fi dúpẹ́ lọ́wọ́ lọ. you praise God with faith. The voice of praise that can take you out of your trouble. The first voice of faith, ohun ọpẹ́ àkọ́kọ́ tó lè mú ọ jáde nínú ìdààmú. Is the voice of praise with faith. Òun ni ohun ọpẹ́ pẹ̀lú ìgbàgbọ́. Is the voice of praise with faith. Ohun ọpẹ́ pẹ̀lú ìgbàgbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ bá a ṣe ń dúpẹ́ ìgbàgbọ́. A lot of people do not know how to praise God. Tọ́bẹ́dọ̀ nípa ọpẹ́ ìgbàgbọ́. Tọ́bẹ́dọ̀ nípa ọpẹ́ ìgbàgbọ́. Talking about the praise of faith. Wà á dúpẹ́ bí ẹni tí ó ti ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Praise God as if what has not happened has Ọlọ́run happened mo in your dúpẹ́ life. torí pé o ti ṣe tó ṣòro ṣe God, lágbèrè. I thank you that you've done the impossibility. Ọlọ́run mo dúpẹ́ torí pé o ti padà ṣẹ́kọ̀ọ́ mi dà níṣà. God, I thank you that you've turned my sorrow into joy. Ọlọ́run mo dúpẹ́ torí pé o sún ẹ̀yẹ́ mi dá yẹ́yẹ́. God, I thank you that you've turned my muscle into happiness. Ọlọ́run mo dúpẹ́ torí pé owó tí mo jẹ láńlọ́ọ̀dù máa sọ láàárọ̀ ọ̀la. God, I thank you that the money I'm owing my landlord, I'm going to pay it tomorrow morning. Olúwa mo dúpẹ́. God, I thank you Torí pé wọ́n ti bàbá wa jẹ́jẹ́ bí ìsìlẹ́jọ́ tí ìpè máa sọ. because the money I'm owing the JDPCs, I'm going to pay it. Ọlọ́run mo dúpẹ́. God, I thank you Torí pé wàá ṣàánú mi. because you are going to show mercy Mo on me. dúpẹ́. God, I thank you. Mo dúpẹ́. God, I thank Pẹ̀lú you. ìgbàgbọ́ mo dúpẹ́. With faith, I thank Torí you wípé because oúnjẹ tí ò sínú yàrá mi báyìí. the food I'm not having at Tí home, ẹ̀ bá ti mọ́ láàárọ̀ ọ̀la báyìí. immediately tomorrow morning, Oúnjẹ rẹpẹtẹ á dẹ̀ wà ní yàrá mi. there will be a lot of food in my house. Ọlọ́run mo máa dúpẹ́. God, I thank you Torí pé mi ò ní sọdún gbẹrẹ fún. because I will not celebrate the year in vain. Olúwa mo máa dúpẹ́. God, I thank you Torí pé nínú kò sí mú nǹkan jáde fún mi. because out of nothing you bring out something. Olúwa mo máa dúpẹ́. God, I thank you. Pẹ̀lú ìgbà Olúwa mo máa dúpẹ́. God, I thank you with Torí faith pé wàá yà mí lẹ́nu sà. because you surprised me. Ọpẹ́ ìgbàgbọ́ ló máa tí ó jáde nínú ìṣòro tó wà yẹn sà. It is the praise of faith that will bring you out of your trouble. Ìwọ tó wà lọ́gbà ẹ̀wọ̀n yẹn sà. You that you are in the prison, Tó ń gbà mí lọ́wọ́lọ́wọ́. that you are listening to me right Ìwọ tó now. wà ní oṣù ìtura yìí. You that you are on the sick bed. Ìwọ tó wà ní bákọ̀kì báyìí. You that you are at back. Ìwọ tó wà ní yàrá ẹ̀ You báyìí. that you are in your room right now. Tí ayé rí ọ̀nà àlàáfíà. That you are not in good Tó o health. bá lọ dúpẹ́ ìgbàgbọ́. If you can thank God Wọ́n with lè faith, gbàwòsàn láì lo ògùn. you can receive healing without using any Wọ́n medicine. lè gbàwòsàn láì lo ògùn sá. You can receive healing without being placed on A any ní ọwọ́ medication. pé àkọ́kọ́. The voice first of praise Tó lè gbé ọ jáde nínú ìṣòro. that will bring you out of trouble Òun náà ni ohun ọpẹ́ pẹ̀lú ìgbàgbọ́. is the praise of Ohun ọpẹ́ the ìgbàgbọ́. voice of praise with faith. Ohun ọpẹ́ kejì sà. The second voice of praise. Ohun ọpẹ́ kejì sà. The second voice of praise Tó lè gbé ọ jáde nínú ìṣòro tó wà. that will bring you out of your trouble. Òun náà ni ohun ọpẹ́ tó ní ẹ̀jẹ̀ ńlá nínú. The voice of praise that has a great pledge. Ohun ọpẹ́ tó ní ẹ̀jẹ̀ ńlá nínú. The voice of praise that has a great pledge. Ohun ọpẹ́ tó ní ẹ̀jẹ̀ ńlá nínú. The voice of praise that has a great pledge. Ohun ọpẹ́ tó ní ẹ̀jẹ̀ ńlá nínú. The voice of praise that has a great pledge. Rí pé nígbà tí Jónà ń dúpẹ́ nínú ẹja. You can see that when Jonah was taking God right in the face, Jónà fẹ̀jẹ̀ sí i.
Jonah made a pledge. Jónà fẹ̀fẹ̀ sí. Jonah made a pledge. Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. God, I thank you tó Olúwa gbà mí. because you are going to save Ọlọ́run mo me. mọ̀ pé bá ṣe ń gbà mí báyìí. God, I know that as soon as you save me, Ẹ̀jẹ̀ mi rèé. this is my pledge. Màá ṣe nǹkan báyìí fún I ọ. will do this to you Torí kò mọ̀ pé o máa ṣe tí mò ń sọ yìí sá. because I know you are going to do what I'm asking of you. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ bá a ṣe ń bribe Ọlọ́run. A lot of people do not know how to bribe God. Nígbà tí Hánà máa gba Sámúẹ́lì lọ́wọ́ Ọlọ́run. When Anna was about to receive Samuel from God, Ẹ̀jẹ̀ tó jẹ́ ló fi gbòdìdì ọmọ lọ́wọ́ Ọlọ́run sá. he made a pledge to God. Hánà sọ fún Olúwa pé Anna told God, Olúwa God, fún mi máa dá padà. give me and I will return back to you. Fún mi máa dá padà. Give me and I will pay back. Ntọ́ ti sáì sọ fọ́lọ́run ni pé Ọlọ́run. He was telling God stylishly, Èmi kọ́ ni mo lọ. Ọmọ tí mo ní òfin èmi kọ́ ni mo ní. the child that I'm asking from you, Ìwọ kan fún mi kí n bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. just give me the child and I will Kí pay n back bẹ́ẹ̀ for gbé you. sínú fóṣù mẹ́sàn-án. He's going to carry the boy in her womb Kí n yàdí mi kí n bí jáde. and give birth to the boy. Kọ́kàn máa forúkọ rẹ̀ pẹ̀lú pé ya Sámúẹ́lì. They should just be using the name of the Gbogbo boy. ayé Sámúẹ́lì pátápátá. All the lives of Samuel, Ìwọ ló ní. you hold Sọ it. fẹ́ mi lọ́mọ. Just give me the child. Ọlọ́run wá wò pé ohun tó ń sọ ọ́n sì ni pé ọmọ tó o tún bèèrè lọ́wọ́ mi yìí sí ìwọ kọ́ ló ní. Kí ló wá ń bèèrè ọmọ fún gbà yìí? So what you are saying right now is that the child you are asking for does not belong to you. Lóòótọ́ So why are you asking for child? Ọlọ́run ló ní Sámúẹ́lì. Truly God owns Samuel. Ṣùgbọ́n bá wà pé Sámúẹ́lì wọn ò ní sọ pé Sámúẹ́lì Ọlọ́run. But whenever they want to call Samuel, they won't say Samuel of God. Ká máa pe Sámúẹ́lì Ọlọ́run. Are they going to say Samuel of Ẹ God? dáhùn, ká máa pe. Sámúẹ́lì Hánà, Sámúẹ́lì Ẹlikánà náà máa pe. Náà, ta ló ń gbèsè ta ló wà lọ́mọ ìta ló lọ́mọ tó ń bèrè yìí. Silently owns the child. Hánà náà ló ní. It's Anna that owns the Òun child. náà ló ní nǹkan. She's the one that owns the child. Àmọ́ tó ń sọ wọ́n láti Ọlọ́run. But what she's telling God is that Ìwọ kan fún mi, just give me. máa dá padà. I will pay you back. Ẹ̀jẹ̀ máa ń jẹ́ kọ́rọ̀ wọ́n tètè rìlíìsì kan fún yàn sá. Pledges made God to release something to Tó wá gbọ́ you. ilé yìí o. Now listen to this. Ìbí ẹ̀jẹ̀ máa ń jẹ ire mọ́yàn tí ò ní jẹ́ kí yẹn rí gbà láyé. Ẹlòmíì bẹ́ẹ̀ ń gbà sọ, a ní Olúwa tó bá lè ṣàánú mi, nígbà tó bá lè gbà Some mí. people, when they are desperate of receiving Tí mo something rà from àánú God, gbà, Ọlọ́run o. God. Gbogbo ayé mi tiẹ̀ ló máa jẹ́. all my life belongs to Àárọ̀ you. mi, ọ̀sán mi, alẹ́ mi ìwọ ló My ní. morning, my afternoon, my night belongs to you. Ngbà tó yá tọ́lọ́run béèrè àárọ̀ rẹ̀, When God asked for his money, ó jí lọ bí iṣẹ́. he was out for work. Ó béèrè ọ̀sán ẹ̀, God asked for his ó afternoon. ń dá kọ́sítọ́mà lóhùn. He was attending to customer. Ó béèrè alẹ́, God asked of his night. Olólùwà, He said, God gbogbo ara ló ti ń ro mí látàárọ̀. is in so much pain. Ọlọ́run jọ forí ọ̀fẹ́ lẹ̀ sí. Ẹ wo, Ọlọ́run náà mọ̀ pé Bíbélì gẹ́gẹ́ pé ń tà bá ṣiṣẹ́ ká sinmi. God, the Bible also said, when we walk, Àtúnwá lórúkọ rẹ̀, you come again. ọ̀tún wá rẹ̀. You come again. Ẹni tí ó sùn kí aleluya kí ń bá dáadáa. Shout hallelujah. Ohun ọpẹ́ kẹta. The second voice of praise. Ohun ọpẹ́ kẹta. The second voice of praise. Ohun ọpẹ́ kẹta. The third voice of praise. Ohun ọpẹ́ kẹta. The third voice of praise Èyí tó lè mú ọ jáde nínú ìṣòro tó wà. that will bring you out of your trouble Òun náà ni ohun ọpẹ́ lórí ìṣòro tó wà. is the voice of praise over your trouble. Ohun ọpẹ́ lórí ìṣòro tó wà. The voice of praise over your trouble. Nínú ìṣòro yẹn wà tún fi wà fún dúpẹ́. In that trouble, you are going to give thanks. Wà á fi ẹ̀gàn rẹ wà á fi dúpẹ́. You use your reproach to praise Wà á God. fi ìbànújẹ́ wà á fi dúpẹ́. You use your reproach to praise Wà á God. fa ìrọmọ bí ẹ̀ wà á fi dúpẹ́. You use your barrenness to praise God. Fọ́nrún màá dúpẹ́ lọ́wọ́ rẹ o. God, I thank you Torí pé mi àgàn náà ni mo ti yọ ọlọ́mọ ìbáyìí. because I barrenness is now having issue. Ọlọ́run màá dúpẹ́ lọ́wọ́ rẹ o. God, I thank you. Èmi tọ́wọ́ mi lọ tẹ́sẹ̀ mi lọ náà ni mo máa ń padà fọwọ́ yìí jẹun báyìí. Me that I'm not having now, that I'm now using the hands to eat. Ìyẹn náà ń pè ní ọpẹ́ lórí ìṣòro. That is what they call praises over Number your 6, trouble. number 4. The fourth voice of praise. Ohun ọpẹ́ kẹrin sà. The fourth voice Èyí tó lè bí ayé rẹ nínú ìṣòro tó wà that sà. can bring your life out of Òun náà ni trouble. ohun ọpẹ́ nínú ọkàn mímọ́. The voice of praise in holiness. Ohun ọpẹ́ nínú ọkàn mímọ́. The voice of praise in holy act. Ohun ọpẹ́ nínú ọkàn mímọ́ sà. Voice of praise with holy act. Tó o bá fi ọkàn mímọ́ dúpẹ́.
When you praise God with holy heart, wà á jáde nínú ìṣòro tó wà. you come out of your trouble. Tó o bá fi ọkàn mímọ́ yin Olúwa, When you praise God with holy heart, ìṣòro tó pé ọ̀nà bí ẹja ti gbé Jónà mi yóò pọ̀ ọ́ the jáde. battle that swallow you like Jonah is going to vomit you. Number 5. The fifth voice of Ohun ọpẹ́ kàrún the fifth voice of praise tó lè gbé ọ jáde nínú ìṣòro tó that wà. will bring you out of your trouble. Òun náà ni ohun ọpẹ́ tó ní ìrúbọ ńlá nínú. The voice of praise that has Great great sacrifice. sacrifice. Ohun ọpẹ́ tó ní ìrúbọ ńlá nínú. The voice of praise that has great Ṣé sacrifice. ẹ mọ̀ pé nígbà tí Jónà ń dúpẹ́ ó lè mí ó rúbọ sí Olúwa? Do you know that when Jonah was giving thanks to God, he said he's going to offer sacrifice unto God? Má dúpẹ́ lásán, máa fi ọpẹ́, máa fi ìrúbọ ńlá sínú ọpẹ́ tó o bá ń dá. Do not praise God ordinarily. Always offer sacrifice while praising God. Máa jẹ́ kí ohun tó dáa kó dàpọ̀ mọ́ ohun tó bá fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let good things mingle with what you use in praising God. Number 6. The sixth voice of praise. Ohun ọ̀kẹfà. The sixth voice of Èyí praise. tí o lè mú ohun ọpẹ́ kẹfà tó lè mú ọ jáde ní ìṣòro tó wà The sàn. sixth voice of praise that can bring Òun you náà out of your trouble. ohun ọpẹ́ nínú ohun tí Ọlọ́run ti ṣe àti èyí tí ò tí ì ṣe. The voice of praise out of what God has done and what He is yet to do. Ohun ọpẹ́ nínú ohun tí Ọlọ́run ti ṣe àti èyí tí kò tí ì ṣe. The voice of praise out of what God has done and what He is yet Tó o to bá lè dúpẹ́ lórí ohun tí Ọlọ́run ò tí ì ṣe sà, do. If you can give thanks over what God has not done, wàá jáde nínú ìṣòro tó wà sà. you will come out of your Tó trouble. o bá lè dúpẹ́ lórí ohun tó Olúwa ti ṣe, If you can give thanks over what God has done, wàá jáde nínú ìṣòro tó wà you mà. will surely come out of your trouble. Eléyìí ni ohun ọpẹ́ mẹ́fà This is the voice six of praise tó lè gbé ọ jáde nínú ìṣòro tó that wà. can bring you out of your trouble. Mo fẹ́ parí ìwàásù náà fẹ́ lọ yin Olúwa. Our father wants to end the sermon. Mo fẹ́ sọ nǹkan mẹ́rin tó yẹ kó dàpọ̀ mọ́ ohun ọpẹ́ fún Olúwa. I want to tell you 6 things, Nǹkan mẹ́rin, 4 things, nǹkan mẹ́rin 4 things tó yẹ kó dàpọ̀ mọ́ ohun ọpẹ́ that fún Olúwa. ought to mingle with the voice of praise for the Lord. Mo fẹ́ sọ nǹkan mẹ́rin sà I want to tell you 4 tó things yẹ kó dàpọ̀ mọ́ ohun ọpẹ́ fún that Olúwa. ought to mingle with the voice of praise for the Nǹkan Lord. àkọ́kọ́ The first thing, tó yẹ kó first thing dàpọ̀ mọ́ ohun ọpẹ́ fún Olúwa. that ought to mingle with the voice of praise Òun náà ni ọrẹ ńlá. is a great offering. Ọrẹ ńlá. A great offering. Tó o bá fẹ́ dúpẹ́ fún Olúwa, If you want to praise God, jẹ́ kí ọrẹ ńlá máa dàpọ̀ mọ́ pé tó o bá ń dúró. let there be a great offering. Má sí lára àwọn tó sọ pé Do not be among those people Ọlọ́run that mo will sì say ń mọ́pẹ́ tó dàbọ̀. that God, I'm still bringing a great. Ìgbà tó o Pray. sọ pé tó o mú àwòdà kí ló dé wá dùn nígbà yẹn. When you know that the appreciation that you bring forth is not good enough, why do you Má bring mọ́pẹ́ it? tó dàbọ̀, mọ́pẹ́ tó dà wá. Bring a very good praise. Àwọn orin tá a fi máa ń pẹ́ ìbò ọlọ́ta máa fi rẹ̀ Ọlọ́run mi mò ń mọ́pẹ́ tó dàbọ̀ o. O ò tí ń wá láti January tó fi dé. Ìgbà wọn á tó mú wá. When are you going to bring it? After New Year. Is it after Happy New Year? Ìjọba fẹ́ mú wá. Whatever you want to bring, Mo wá ní ìsìn ìdárí báyìí tó mọ́pẹ́ wá. bring it now and let's see that you. Ṣé bí wọn náà gbọ́ tẹ́lẹ̀ yẹn tọ́ tẹ́lẹ̀ kan tún sọ pé Olúwa àmọ̀pẹ́ wá ẹ ṣé o Olúwa àwa dúpẹ́ God, thank ẹ you. We bring ṣé out o our praises. ẹ Thank you. ṣé o Thank you. Olúwa. Thank Ó you. tún yàtọ̀ sí Ọlọ́run mi It's mò ń different mọ́pẹ́ from tó God, I'm dàbọ̀. still bringing Déètì wo ìgbà wo gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ day. níwà tó mọ́pẹ́ yẹn wá ṣé wà tí lè bá tó Bring ṣù. forth that praise. Is it when night has come? Ọ̀gá kejì. The second thing Wọ́n yẹ kó dàpọ̀ mọ́ wọn pẹ́ fún Olúwa. that ought to mingle with the voice of praise Òun ní ẹ̀jẹ̀ tó lágbára. is a very great pledge. Vow, a great vow, ẹ̀jẹ̀ tó great lágbára. vow. A great vow. Ẹ̀jẹ̀ tó lágbára. A great vow. Ẹ̀jẹ̀ tó lágbára. A great vow. Mo ti ṣàṣírí fún ọ lẹ́ẹ̀kan pé I've once told you the secret. pẹ̀lú ẹ̀jẹ̀ ni Anna gba Samuel lọ́wọ́ Olúwa. Anna received someone from the Lord with a great Pẹ̀lú vow. ẹ̀jẹ̀ ni Jónà fi jáde nínú ẹja sà. Jonah came out of the fish with a great vow. Ó máa ń dá akéèyàn fi ẹ̀jẹ̀ sí ọpẹ́ tó bá ń dún fÓlúwa. It's very good for you
to have a great vow in your appreciation. Ó máa ń ta kéèyàn fi ẹ̀jẹ̀ tí ìbéèrè yàn lọ́dọ̀ Olúwa sà. It's very good for you to have vow along with what you want to give to God. Àmọ́ ìkìlọ̀ tí màá kí ọ lọ lélẹ́yìí. But this is the warning I want to give out. Ó sàn kẹ́nìyàn má jẹ́jẹ́ o. It is very good for you not to vow Ju kẹ́nìyàn jẹ́jẹ́ kó máa than for sọ you lọ. to vow not to fulfill it. Ohun tó o bá ti mọ̀ pé ò ní san, What you know you never pay, wọ́n jẹ ẹlẹ́jẹ̀ o. do not make vow. Number 3. Number 3. Ohun kan kẹta Number 3. tó yẹ kó dàpọ̀ mọ́ ohun ọpẹ́ rẹ fún I Olúwa. want to mingle with the voice of praise for the Lord. Òun náà ní ìgbàgbọ́ àyè. It's a living faith. Ìgbàgbọ́ àyè. A living faith. Ìgbàgbọ́ A àyè. living faith. Eléyìí wà fáwọn tó fẹ́ dúpẹ́ lórí ìṣòro tó wà. This is meant for those that want to give thanks over their trouble. Eléyìí wà lórí àwọn tó fẹ́ dúpẹ́ lórí ìtọ́lọ́run ò tí ì ṣe. This is meant for those that want to give thanks to God over Jẹ́ what. kí ìgbàgbọ́ àyè máa wà nínú ọpẹ́ tó bá f'Olúwa. Let there be a living faith in your Jẹ́ appreciation. kí ìgbàgbọ́ rẹ wà pé ọpẹ́ tó ń dùn yìí ó máa gbé testimony jáde sà. Always have it in mind that this appreciation will bring out a very great Jẹ́ kí testimony. ìgbàgbọ́ rẹ máa sọ fún ọ pé ò dúpẹ́ lásán sà. Let your faith tell you that you are not giving thanks ordinarily. Ìparí ohun gbogbo afẹ́lẹ̀ gbàdúrà. The end of everything. Ohun kan kẹrin sà. The fourth thing Tó yẹ kó dàpọ̀ mọ́ ohun ọpẹ́ fún Olúwa. that ought to mingle with the voice of praise for the Òun Lord. náà ní ìmísí tẹ̀mí. Inspiration of the Spirit. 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 Nígbà tó o bá ń dúpẹ́ sà. When you are giving thanks to Jẹ́ God, kí ìmísí ẹ̀mí mímọ́ máa dàpọ̀ mọ́pẹ́ sà. let the inspiration of the Holy Spirit mingle with Ẹ your wo praise. àwọn tó kọrin lónìí ọ̀pọ̀lọpọ̀ ní òkọrin pẹ̀lú ìmísí mẹ́sà. Look at those gospel singers, they are not singing with inspiration. Akọrin ẹ̀mí la pè yìí ṣùgbọ́n ijó ayé lẹ̀ ń jó. We call you inspirational singers, but you are singing something else. Orin ẹ̀mí la ní kẹ́ ẹ kọ, orin ayé lẹ̀ ń kọ fún wa sà. We asked you to sing inspiration song, you are singing the worldly song. Orin ẹ̀mí la ní kẹ́ ẹ kọ sà, orin àlùjọ lásán lẹ̀ ń kọ. We asked you of inspiration song, you are just singing melodious song. Nígbà kan tó bá kọrin ẹ̀mí bá ń bàlẹ́ àwọn èèyàn ní sà. Those days when they sing an inspirational song, people are filled. Tó bá kọrin ẹ̀mí nígbà kan tó fún àgọ́ Olúwa ló máa gbà mẹ́jẹ. When they sing inspirational song, the house of the Lord will change. Lónìí tó bá kọrin ẹ̀mí ijó lásán la máa jó, a ò ní gbóhùn Olúwa bẹ́ẹ̀ láàní rí ọwọ́ Olúwa mẹ́. But presently, when they sing inspirational song, people will wholly dance and you will not see God. Ẹ gbọ́ mi sà. Hear me carefully, Jẹ́ sir. kí ìmísí tẹ̀mí ó dàpọ̀ mọ́ wọn pẹ̀lú mi. Let there be inspirational spirit in your appreciation. Mo ti parí ọ̀rọ̀ náà tó gbọ́ lẹ́nu mi lọ́sàn-án. God has ended the word for today. Mo ti jíṣẹ́ Olúwa tá a fi rán mi sí ọ lọ́sàn-án. God has delivered the message that God has sent. Olúwa ti ń bẹ láàyè tẹ́mi rẹ̀ yí padà. God liveth and His Spirit never changes. Èmi àti ẹlẹ́dọ̀rí fọ́ Sunday ní December. We experienced this first Sunday in December. Last Sunday ní December wọn ní ṣẹlẹ̀ yìí wọn lágbára lọ́wọ́ Jésù olùbọ̀lá. We will all witness the last Sunday in December. Àkòrí wàásù tó gbọ́ lélẹ́yìí The o. topic of the sermon you listen to Àkòrí náà today, sọ wípé the topic says, ohun ọpẹ́ láti inú ìjọ wa. the voice of praise